Ẹ̀kọ́ èdè Yorùbá láti ọwọ́ RMA Bàbá Yorùbá. Ewébẹ Yorùbá. Yoruba vegetables. Ewédú. Jute mallow. Ẹ̀fọ́ yánrin. Wide lettuce. Ẹ̀fọ́ ewúro. Bitter leaves. Ẹ̀fọ́ tẹ̀tẹ̀. African spinach. Amúnútutù. Spinach. Gúre. Water leaf. Efinrin. African saint leaf. Úgú. Fluted pumpkin leaf. Ẹ̀fọ́ ṣọkọ. Argentine. Ìyànàpájà. Catholic vegetable. Níbí la ó ti dúró lónìí. RMA Bàbá Yorùbá TV.